ọjọ́ ìbí ṣe pàtàkì ó ṣe kókó ọlọ́jọ́ ìbí a kí ọ kú oríire. ènìyàn lásán pọ̀ sún àdàdà bí ìgbẹ́ ẹni rẹ̀ wọ́n jojú wọn lọ. bàbá ló bí àtàtà ẹja dùnnú irú wọn ju sányán ohun aláàrí bàbá aṣọ. ẹyẹ tó bá fara wégún ẹ̀yìn àròyé ó sùn. bẹ́ẹ̀ni burúkú bá ń ṣe pẹ́pẹ́ fúrú fàyè fojú ṣe bí ẹni rẹ̀. ó pẹ́ bóyá inú àdìlẹ̀ lẹ́yìn àṣùṣù jẹ wọn. àkàrà padà tú epo torí ẹ̀san ibi tí wọ́n ń ṣe níkọ̀ọ̀kan gbangba kedere nígbà gèdè ni wọ́n ti kẹ́san ìwà ìkà. ẹnu àwa ṣe dẹ́rẹ́dẹ́ bí òkun ṣòkòtò. aṣọ òní mọ́mọ́ yẹ mọ́ ọmọ yẹ ó ti rí wòwò wọ́jà. wọ́n ṣẹnu dẹ́rẹ́dẹ́ wọ́n ṣe dìpẹ́rẹ́ sí aláṣẹ sẹ́nu ẹ̀mí tí ẹnu tí ò dá nǹkankan. ẹyẹ tí ń fò lókè òmọ̀pára ilẹ̀ òun ṣèrán. ẹni rere a máa worú wọn ẹ̀rín ìyànjú a sì mọ́ pa wọ́n músẹ́músẹ́. torí ọmọlúwàbí bí irú wọn ò ṣàìmọ̀ pé gbangba wálíà lójú ọjà nílẹ̀kẹ̀ burúkú gbé ń já pẹrẹgẹdẹ. bá a bá rẹ́ni rere tá a rẹ́ni àdàdà irú wa máa pọ́n wọlé a máa gbé wọn gẹ̀gẹ̀gẹ̀ a máa ṣe dànsákì ọmọlúwàbí ò ṣe fowó rà. bó bá dọjọ́ tí irú wọn ń ṣohun rere gbogbo ayé ní bá wọn dúpẹ́ oore. lówe lálùlù àgídìgbò ọlọ́gbọ́n níjó. ọ̀mọ̀ràn tí mo ní ìpín nínú ìkarahun ní ń dá sọ́yán ijó wọn. òyìnbó akéwì ìbò ló ń lọ́gán. ẹ farabalẹ̀ ẹ bomi sùúrù mu. a kì í ṣáájú ẹlẹ́dẹ̀pẹ̀dẹ̀ etí la fi gbéyàwó ọ̀rọ̀. ẹ bá mi kọ́ lọ dáradà sílùú ìjàyè nílé akọni obìnrin tí ń ṣe bí akọ. arẹwà obìnrin tí mọ́kùnrin gbàgbé ojú ṣẹnu dẹrẹ́. ilé làwálì àṣìṣàtì àríkẹ́ yèyá túmọ̀ pé ládébísí. onínúure arẹwà bí ọ̀gbìn obìnrin tí ń fojoojúmọ́ dára àbí ègbìn ni. mo wọ sáyán dédé mo wọ aláìrí bàbá ṣọrẹ́gí ní í ṣe. obìnrin àtàtà àrímọ̀lẹ́ lọ àwò má lè bójú kúrò ṣẹnu dẹrẹ bàdàmí ẹnu. adébísí o mọ̀mọ́ bínú pé mo bá ọ lóye mo pè ẹ́ lórúkọ. orúkọ la fi pọba aládé orúkọ la fi pé níjòyè níjòyè fọwọ́wọ́nú mọ́ gbóhùn ẹnu mi. jagunjagun ni bàbá ńlá bàbá tó bí ọlọ́mọ. àríkẹ́ o òní ọjọ́ ìbí rẹ. ire kó mọ́ lówó lọ́wọ́ kó mọ́ lọ́mọ mọ́. àlàáfíà àìkú baálẹ̀ ọ̀rọ̀. obìnrin rẹ ṣe bùgbé kó mọ́ ríre. obìnrin rere ni ọ́ aya rere láwùjọ àwọn abiyamọ. obìnrin àtàtà akọni obìnrin tí kì í kọtọmọ kéré. abiyamọ ni ọ yeye èmi ò kì í ṣàbíàgbà. olóríire ni gbogbo àwọn ọmọ rẹ torí wọ́n ní yèyé àtàtà bí irú rẹ ní yèyé wọn. àríkẹ́ o ká má fi ọ̀pá pọ̀ lọ́pọ̀lọ́ péjò. ká má torí àwíjàre kí tó ń tán lẹ́nu. òyìnbó akéwì agbẹ̀lú ọ̀rẹ́. jẹ́ ń tọrọ ṣàṣà kí n pákìtì mọ́ra délé bàbá tó bí ọlọ́mọ. ìjàyè Kúrúnmí o Kúrúnmí àjàdígbò. Kúrúnmí ti ń kun mọ́ lójú kun mọ́ lẹ́nu. ààrẹ ń pè ọ́ olóòdìfà bíbá rẹ bá bọ̀rẹ̀ dáre ò bá bọ̀rẹ̀ kọ́. ààrẹ ràkìtàn ó má di ìyẹ́bọ̀ wálé. kò jí bẹ́ẹ̀ ẹni kó wí. adìyẹ ló ṣàgbàpọ̀ adìyẹ ń lọ́gùn aládìyẹ ń lọ́gùn ààrẹ ń lọ́ta. ààrẹ má fúnni ládìyẹ sí lárọ̀ àfikọ́mọ ẹran lọ́wọ́ ẹni ààrẹ ọ̀nà kakanfò. Kúrúnmí o ààrẹ àgbékẹ́ lọ́wọ́ ẹ̀. àtọ̀rọ̀ ń gbogbo ọkùnrin ṣì ìró àgbówá oko ìrókò. ìwìn wẹ́rẹ́ tí jorí ọkọ̀ mọ́sánìwìn. àrówó rẹ̀ tú ọkọ̀ ẹ̀yìn ògùn. ńlá sórí ọkọ̀ ìyàmbá agbóṣógun gbórùmù. ìlà ti rí kó ìkan ti rí wẹ̀wẹ̀jẹ̀ ìkan ṣoṣo ti rí peku ti rí pẹja. Kúrúnmí o àgbo ti rí kàn ògiri ti rí wó. ọ̀ka bàbá ti rí wo lóko lójú. bọ́mọdé bá ń bàgbà jẹun tìrí ní tìrí. àgbà kú olóko áyán o ẹlẹ́yin wùlé níbi Ìbàdàn pé ń jà súkesúke. Kúrúnmí o àgbà kú onídàá ńlá.
ọ̀sánú ìyá ọgbọ́gójì ọba erin jogo òkèrè tán tabẹ́lẹ́ lókù egunlége ọkùnrin ogun àní ààrẹ pé ó lóò nípa bíbá ààrẹ bá pọ̀rẹ́ táàrẹ ò pọ̀rẹ́ kí ló ṣe Adébísí o òní ọjọ́ ìbí rẹ̀ aṣọdúnmọ́dún ní ìṣàwọ̀ aṣọdúnmọ́dún aṣoṣùmọṣù ní ìṣàwọ̀ aṣoṣùmọṣù ọdọọdún là ń rórogbo ọdọọdún là ń ráùsá ọdọọdún là ń rọmọ mi lórí àtẹ ọdọọdún là ó máa rí ọ igba ọdún kan dondo ni òní wọ́wọ́ kó tó wọ́wọ́ bẹ́ẹ̀ òní wọ́là kó tó róhùn jẹ ìmálà nígbà kọ́mọ ẹranko tó tà oríire rẹ̀ àkọ́kọ́ ni ó máa jẹ́ ibi rẹ̀ àfọlá tó fi rè wàlẹ̀ ẹ̀sà bí wọ́n bá wá bí ilé rẹ̀ wípé ta ló kéwì yẹ sọ fún wọn òyìnbó akéwì ń lè mí jẹ́ agbẹ̀dù ọ̀rọ̀ ń bẹ nínú ọ̀rọ̀ ń bẹ nílé ọ̀rọ̀ ń bẹ ní gbàgede bí ó bá ti bá ní sísọ ni èmi lóyìnbó lóhùn aró òun fohùn mi káwọn mọ́kànnà ìbànújẹ́ kí àwọn fọ́nká gbàrà tí mo dé gbàgede òtítọ́ ogun àjàyè ni mo jà èmi lè fò wẹ́wẹ́wẹ́wàyè kò ṣèrò kò ṣe fàtú ọmọ oníkálukú pọnmiroko èrò tí ó pọnmiroko gbé agbọ̀dá ẹ̀ èmi lọmọ Àyìnlá Ọjọ́rọ̀ ọmọ akẹ́yìn ìdègbẹ̀gbọ́n ọ̀nìlẹ̀ Ìbátẹ́fì èmi lògùn Tóyìnbó Benedict Oyèbọ́lá Olútọ́lá ọmọ wọn nílẹ̀ Tákọ̀.